orúkọ mi ni Babatunde Usman ti gbogbo èèyàn mọ̀ sí Okele. Mi ò ní nǹkan púpọ̀ tí mo gbé wá fún yín ju Aisho TV lọ lórí net. Àṣà, ìṣe, ìdánilárayá, kò sí nǹkan tó jọ mọ́, àwàdà gbogbo ẹ̀ ni ẹ máa rí wò ní Aisho TV. Àwa endorse ẹ̀ báyìí, à ń endorse ẹ̀ bíi pé kẹ́ máa wo Aisho TV. Eré ìdárayá, akọ́nilẹ́kọ̀ọ́, à ń kọ́mọ lédè, à ń kọ́mọ ní gbogbo ẹ̀. Kò sí nǹkan tẹ́ ń fẹ́ tẹ̀ ní lórí Aisho TV. Ẹ máa wò, má yí kó ń bẹ̀, tó bá yí kó ń bẹ̀, o lè yí lọ síbòmí o. Mo fẹ́ yíwọ 2020, o yá máa yíwọ nù Aisho TV lọ. Thank you. Ọmọ lákùnrin tí dábà o. Àbí ọ̀la kù lẹ́yìn ti jáwé sórí. Owó làbí ọ̀la kù lẹ́yìn nínú báyìí Ìbàdàn bí. Ọjọ́ èmi àtọ̀ o. Kábíyèsí èyí yàtọ̀, kábíyèsí èyí yàtọ̀. Kábíyèsí èyí yàtọ̀, kábíyèsí èyí yàtọ̀. Ṣèyí ọmọ Mákindé o, àsìkò tí ń tẹ́ wà lọ́rùn. Ṣèyí ọmọ Mákindé. Ẹ dábò gbogbo wa tí àbẹ̀rí mi. Ìgbà Mákindé tẹ́ wà lọ́rùn nínú ọ̀rẹ́. Mákindé mi mọ̀ wọlé, Ṣèyí Mákindé mi mọ̀ wọlé. Ṣèyí Mákindé máa ń wọlé, Mákindé máa ń wọlé. Mákindé máa ń wọlé, Mákindé máa ń wọlé. Ọmọ alágbàdà máa ń wọlé, ọmọ alágbàdà máa ń wọlé. Sura sumanu ma wole, sumanu ma wole o. Iba Ṣèyí Mákindé ti wà lọ́rùn o, kọrin sí bí bàbá Yéṣù fún.
ati nje gomina loya mi aru bi adun se ma fi lori aki gbogbo awon ti won ko wori ipalo gomina alase wa ni ipele oyo papa to lo ofo yo se excellency gbogbo awon to gudo yi o I want not just sleep, can you go to the evening? Never I want to go to the evening. I can be Deputy National Chairman, People's Democratic Party, PDP, former County Governor of Oyo State. Taufik ya rapada, Taufik ya rapada, Aki Senator Ose Ayola Gola, former deputy with minority in Nigeria. Aki Senator Mansurat Somanu. Abo hallelujah. Abo hallelujah. Aki Bubama. Sina Soka Wale Kwanu, His Excellency. I'm a good friend of communications. Last year, I think he says, I think I'm a formally. Let's see, I keep up with my other guy. I'm a bit of a cock, but I didn't ever know. Okay, I'm a see your local. Ijoba. She will not be me. I'm a. Only way. Tell you a cool ballet, but I'm a me. I'm a. Oba Abudu Rashid. Let us see. Aki former deputy governor. Baba engineer Amit Bala Musibu Waku Joko. Aki Okyoko Wan. Ekowa. Senator Pega. Baba Lola. Mori Aki Senator Kamaruddin. Ali Ibu. Igelbeji Ibadan Tiwa Kulani Kwasha. Alao. Odebo Kyobas Alao. Eh. Mokini Moki Chibo Fako, His Excellency. Let us see. Otoba Shego Ogui. Shego Ogui. Shego Ogui. I think we want to walk over the ground. I want to walk over the Kabi esi olu o. Aishi. Kabi esi olu o. Kabi esi olu o. Kabi esi olu o. I'm back. Sabiti Lukana, and that you are there. I love that I am a bookie. I did not
ati joba la kule oba la ti ibade bi npe abe bi npe lati fun o ti joba ki won ma bo bakan na ki baba wa isoya majesty edi oba o ye wale o ati pa ba lo mole bado ka won lo bo o ye wale ifo ko Baba wa Baba Baba dai si abiodu Dada isi oye e kere banu ko le bado ka won na bo pelu won Baba dai isi ba mi abiodu o je mere bayi Adaji ba de mi abiodu Baba la ti ba de bi pe Baba kola de gola Dada isi oye oye kan won bo wa fun ibade to mi ran ti de ya ma gbe opa se won ma gbe ni alowo to pata si dada isi oye oye kan e fi tan lole itan resi ni e no de pare nu tan lai lai seyi ma ki de fi tan lele gomina fogbo tolu Bobby, mama, for what on you? Say, Maggie, of the salute. Ati mo ga ni o ma binu woro O ba je ti aku Baba wa Olubadan na fi Adele ri awon ba Nile Ibadan loni Eje ki ma fi to pale ti pe Oko kan awon ba ti won gba ni waju baba wa olubadan awon na ni won ti asoju kabiyesi olubadan ti le ibadan ninu gbogbo igbimo loba loba ni joba ibile ko kan to je mokanla ni le ibadan e to je wi pe won pe le ti mo ati mo se bo tele Oya da wa ese makinde. Ongoing is the coronation. His Excellency the Executive Governor of your state is here present witnessing the presentation of crowns to new Obas here in Ibadola. Omo latumo sun awon eti. Our existed you. Oh, my dear, come in, Mole. Oh, my dear, darling, come in, come on, come Say, Maki, what's your salary? Oh, you got a whole toko. Come in at your own toko. What's your name?
oni pe ku ka le baba mi oba oni pe gbogbo fogo mi kiyin o ati kabiyesi ira si bi oba oluwo ti luwo oluwo bi mo duro bi mo wure ile ni ko saiga bi mo bere bi mo wure ile ni ko saiga atoto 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 arere oba fe solo Oba Abiodun Kolada isi Oba Hamidu Ajibade awon merin ye Oba Hamidu ni Oba Ajibade Oba Ajibade bi Oba Kola Adegola Ajibade o pe meji Oba Hamidu Ajibade awon ati tola wale omo dai si omo dai si ni badan kokoro awon lo wele wele ko kuno iku kale sita gbogbo wa debo dia dia eto da wa omo ogudo yi
Baba, only for
Ibrahim. As you are quiet. Oh, you are the other one. Or I don't mean it. Or I don't mean it. I'm not going to be a lot of any. Or I don't mean it. I'm a little bit of you. Only bad, you better, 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 Mama Dada, I am former Minister of the Federal Republic of Nigeria. Mama Odi Kepo, Abode Iyala Jeti, Iyala Jeleba. Bangiya Ajangila, what you doing? Ajangila, Mongole.
Sakarela banjo, sakarela banjo, oni bali yo sakarela banjo, ado wado di yo sakarela banjo, sakarela banjo, di yo sakarela. You are my